Na gas labo ni se wọ́n ní ẹjú wá. Ó pọ̀. Àmà tí oníṣáwà. Bẹ́ẹ̀ ni yọ sọ́ni mi ẹ kúrò ní sọ́ni mi ṣá. Ẹ wá yọ náà ẹ yọ. Báwo la ẹ máa yọ báyìí? Ẹyin máa jẹ ẹrọ bẹ́ẹ̀. Ń bọ̀, ẹ ó dànù. Ok, ṣe rí rí ìbúra láti. Táwọn eléyìí ẹ ká bẹ̀rẹ̀ ṣóònà. Kẹ́ tó ṣe lè bọ̀ send ẹ̀ sí mi ò record ẹ̀. But bóyá ká ẹni tó bá ní kó bá send ẹ̀ sí ìbúra láti. Ṣe rí tẹ́lẹ̀ yìí tí mo brẹ̀kẹ̀tẹ̀ là ń jẹ irú ayé máa jẹ brẹ̀kẹ̀tẹ̀. Ṣé ó àṣé ẹ wá béèrè pé. Ẹjọ́ ṣé ẹ fẹ́ kí n play ni ẹ máa nǹkan tẹ́ bá ti fẹ́ kí n play. Ẹ máa play o, of course. Mo kàn fẹ́ kẹ́ káwọn tí wọlé kẹ́ tó play ẹ ní ìbúra láti. Àwọn tẹ́ bá jẹ́ máa rí play. Ó yé mi tí play mo kàn wo náà ni. Ok, ẹ play anything playable. Ó yẹ ìpọ́nlẹ̀. Ǹjẹ́ eléyìí mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ kẹ́ gbọ́. Mo ṣá ṣàlàyé fún wọn kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí mo bá wọn sọ náà ni mo lè sọ níta. Mo wọ́n wá sọ ọ̀rọ̀ kan fún mi, wọ́n ní ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ sọ fún yín. Wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn fún mi, wọ́n ní kì í ṣe pé àwọn ò fẹ́ sáìn ìwé tí àwọn critical thinkers gbé wá. Wọ́n ní ọ̀dọ́ wọn sọ fáwọn wípé àwọn fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan. Mọ̀ wọn ò sọ irú ìgbésẹ̀ tán fẹ́ gbé pé wọ́n kàn sọ fáwọn wípé àwọn ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀ àwọn ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀. Wípé létà wọ́n wá rán èèyàn kan wá bá wọn. Wọ́n ní ẹni tán dẹ̀ ní kó gbèrò wá fáwọn yẹn wọ́n láwọn ò mọ̀. Wọ́n láwọn láti pe ìkan nínú wọn. Wọ́n láwọn Honorable Laide. Rather don't help either Laide or kò yé mi. Wọ́n náà ṣàpè kan nínú wọn láwọn n tó wà ní Sambisa either one of the three ṣàwọn láwọn pè kan nínú àwọn àbí wọ́n lè rí pé ṣé ẹ̀yin lẹ́nikẹ́ni gbéwèé wá fáwọn. Wọ́n láwọn wá ní àwọn ni wọ́n láwọn wá ní kọ́ fáwọn ní ìgbà díẹ̀ káwọn ka ìwé yẹn. Wọ́n nígbà táwọn wá ka ìwé yẹn wọ́n láwọn wá discover pé wọ́n pe Tinubu lẹ́jọ́, wọ́n pe DPP lẹ́jọ́, wọ́n pe Sanwó-Olú lẹ́jọ́. Wọ́n ní pé gbogbo àwọn yìí lo ìbò náà ń gbé àwọn nìkan làwọn wà ní Nàìjíríà. Voice note tẹ́ ń gbọ́ yìí. Voice note jẹ́ voice note woman kan Ìyábọ̀ Oyèrìndé. Ó pe bàbá láti bá bàbá sọ̀rọ̀ lánàá àsàtànà láti bá bàbá sọ̀rọ̀ pé kí ló dé tí wọ́n sáìnì document tí àwọn critical thinker tí wọ́n mú wá sóhun lẹ́ ń gbọ́ response bàbá látọ̀dọ̀ màmá yẹn òun lẹ́ ń gbọ́ yẹn sókè lè máa fọkàn bá lọ because bí mẹ́ta ẹni máa play. Ṣóyè yín bẹ́ẹ̀ ẹ̀yin comment section ṣóyè yín. Pé ìdí táwọn ò ṣe sáìn ìwé yẹn ni mo wọ́n ní bàbá mo ní ṣe bí àwọn pípù ṣe bí àwọn èèyàn yín ni. Kí ló dé tẹ̀lé bá wọn sọ̀rọ̀ ní ìtùbí ìgbùnbí? Ẹ bá má jẹ́ ká ṣe báyìí, ẹ bá má jẹ́ ká ṣe báyìí, báyìí ni kẹ́ jẹ́ ká jọ ṣe. Mo ní wọ́n wá ní àwọn tí ẹ lè má gba lẹ́tà káwọn má gbé fún Sam Shitu. Mo wá ní bàbá tó bá kọ wájú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan ẹ tèrò ara yín pa. Àwọn pípù yìí kì í ṣe èèyàn wọn ò fẹ́ yín o. Mo ní because bàbá tẹ̀ ń sọ yìí gangan Ìyábọ̀ Òjó ló ń ṣiṣẹ́ fún. Mo ní Ìyábọ̀ Òjó ni bàbá rẹ̀ ń ṣiṣẹ́ fún. Wọ́n ní ṣe bí public náà ló fún àwọn ní Sam Shitu. Mo wá ní òkè kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe lórí bí mo ní because àwọn tó ti jìyà jù ní sáìdì true justice for Mohbad ti pọ̀ mo nírò èmi ń sìn nítorí ọ̀rọ̀ estate tí mò ń gbé last month ni mo kúrò ńbẹ̀. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ estate mi ni for good 2 weeks mo fi jókòó sílé tí mi ṣiṣẹ́.
mo ní torí náà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá ẹ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wọ́n wá ní nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé tí àwọn critical thinkers tí wọ́n bá lè yọ Tinubu, tí wọ́n yọ gómìnà, tí wọ́n dẹ̀ yọ DPP. ìyẹn mi pé bàbá Mohbad ń wo show wa ń bì báyìí ibi báyìí ni mo ti sọ ọ̀rọ̀ yìí ibi mo ti sọ ọ̀rọ̀ yìí pé wá ìtẹ́ fi máa sú Tinubu gọ́vnà kí ni gọ́vnà ṣe gọ́vnà wà nulẹ̀ torí ẹ ti over kàwé ẹ̀yin critical thinker yẹn ẹ ti kàwé jù ìwé yẹn ti wá pọ̀ jù lórí yín ṣó yẹ kẹ́ ẹ mú gọ́vnà kí ni gọ́vnà ṣe tẹ́ ẹ mú gọ́vnà sí kí ni president ṣe tẹ́ ẹ mú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé TikTok ya wèrè ní owó yẹn wá zoom mi? Ẹ tún wá sókè kí n wò kí ló ṣẹlẹ̀? So pé báwo lẹ ṣe máa sú gọ́vnà tí wọ́n yọ kúrò wọ́n láwọn máa sáàní wọ́n ní kọ́ yọ àwọn mẹ́ta yẹn kúrò. Mo wá ní kì í ṣe wípé wọ́n fẹ́ pe àwọn pípù yẹn lẹ́jọ́. Mo ní ìdí tí wọ́n ṣe fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sí ni wípé kí wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n bá pe Tinubu lẹ́jọ́ tó pe gómìnà lẹ́jọ́ tó pe gbogbo ẹ̀ lẹ́jọ́. Wọ́n ní kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ti dá sí ṣe bí wọ́n ṣe kí lẹ ti ń pe kíní ta parí wọ́n ní ṣe bí gọ́ọ̀mẹ̀ntì ló gbé inquest sílẹ̀. Gàmí ọmọ kan fi delay strategy ní inquest. Ẹ máa gbà tí wọ́n gbé inquest sílẹ̀ mo ní sáà kí ló gbẹ̀yìn inquest yẹn. Mo ní bẹ́ẹ̀ tí ẹ̀rù ti everybody ẹ̀rù tọmọ tó wà nínú mọ́ọ̀dì yẹn. Mo ní ẹ̀rù tọmọ tó wà nínú mọ́ọ̀dì yẹn kẹ jẹ́ kí wọ́n sign ìwé kẹ jẹ́ kí wọ́n mo nígbà tẹ ní ẹ wà lórí case for almost 2.5 years báyìí kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ àwọn tó wà nínú ilé pẹ̀lú ọmọ yẹn 24/7. Mo ní lórí WhatsApp kìíní tún leak out. Mo ní lórí ẹ̀ náà wọ́n ní pé bàbá Ṣítù lòun ò ní gbé ẹjọ́ yìí lọ sí high court. Mo ní kí wàá ní benefit pé ẹ wà lórí ẹjọ́ for 2 years. Wọ́n wá ní wọ́n ní ó ga o. Wọ́n ní ṣùgbọ́n nǹkan táwọn lè sọ ni wípé tí wọ́n bá ti yọ àwọn mẹ́ta yẹn kúrò wípé kán gbéwèé yẹn wá pé àwọn máa sign. Mo ní ṣó dá yín lójú ṣẹfẹ́ mo ní kí ló dé tẹ̀ pé àwọn Young Daddy kẹ bá wọn sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní àwọn rán èèyàn kan sí wọn wọ́n ní ṣe bí àwọn. Ó dùn mí pé bàbá Mohbad ṣọ́ọ̀kì àwọn kọ́ńfì bó ṣe ṣọ́ọ̀kì wọn bákanbákan ẹ̀ because nígbà tí bàbá Mohbad ń ṣe sí tọ̀dọ̀ títí wa inú wọn ń dùn nígbà tí bàbá Mohbad tó ń ṣe sáwa inú tí wọ́n ń dùn gbà yẹn bẹ́ẹ̀ àwọ̀ wa ní ṣe báwọn ṣe ṣe ó dùn mí fún Kọfí gan wípé adúrú wàhálà yín bàbá Mohbad lè jẹ ojú yín báyìí ládùrú wàhálà tó ṣe ìyẹn Kọfí bàbá Mohbad lè jojú ẹ báyìí ó dùn mí gan
ní ìsìn bàbá Mohbad ò mọ láti pe àwọn critical thinker tó bá pé bàbá Mohbad fẹ́ ṣe nǹkan tó tọ́ tó fẹ́ sáìn nǹkan tó tọ́ kí ló dé tí bàbá Mohbad máa ń dóbò lẹ́ẹ̀kan tó máa ń la lábàrà àwọn critical thinker tó jẹ́ pé ó máa ń pè wọ́n máa ń fún ẹ lówó wọ́n máa ń dá owó fún ẹ nínú ibẹ̀ yẹn o wá lè pè wọ́n mọ́ tó bá pé o wá àtúnṣe o dẹ̀ ń wá justice fọmọ ẹ o wá lè pè wọ́n mọ́. You see now, that is life. Ilé ayé lẹ rí yẹn o ohun lẹ ti rí yẹn o bí bàbá Mohbad ó tún ti gbé wa ẹ̀yọ bó ṣe ń gbé wa ẹ̀ káàkiri nìyẹn máa jẹ ojú àwọn èèyàn máa fi ibi sólóore máa fi ibi sú olóore. wọ́n ní ṣe bí àwọn làwọn sọ fún wọn wípé kán yọ pé àwọn làwọn rán èèyàn kan sí wọn wípé kán yọ àwọn mẹ́ta yẹn kúrò tán bá ti yọ wọ́n kúrò àwọn máa sáìn. wọ́n ní ṣé mo lè sọ fún wọn wọ́n ní kí ló dé wọ́n ní mo lè sọ fún wọn náà mo ní òkè. so ìgbà tí vengeance ń ṣe program mo ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán gbà yẹn ni mo bọ́ sórí kíní vengeance pé kí n sọ fún wọn vengeance ò gbé mi wọlé so torí ẹ̀ mo ṣe rò pé tí bá ti rí kọfí tí bá ti sọ fún pé mo fẹ́ bá sọ̀rọ̀ á jẹ́ kí n wọlé sọ̀rọ̀ ìdí tí mo ṣe wọlé nìyẹn pé tó bàbá ní pé tí wọ́n bá yọ àwọn mẹ́ta yẹn kúrò ń bẹ̀ o wípé tán bá gbé ìwà fáwọn àwọn máa sáìn kán lọ pé lọ́ọ̀yà wọn wá láwọn máa jẹ́ kí àwọn lọ́ọ̀yà yẹn mọ bàbá Ṣítù ní kò possible mo ní ẹ jẹ́ kí bàbá Ṣítù máa ṣiṣẹ́ tiẹ̀ lọ kẹ jẹ́ káwọn lọ́ọ̀yà máa ṣiṣẹ́ tiwọn lọ mo ní ṣé dólè ní kẹ fojú ajá kò ní sọ ni mo ní kí n sọ fún wọn wípé tán bá ti yọ gọ́vnà tán yọ president tán yọ DPP kúrò bẹ́ẹ̀ wípé àwọn máa bọwọ́ lùwẹ̀ àwọn máa sáìn ìgbà tó wá sọ̀rọ̀ DPP wọ́n ní ṣe bí Ṣítù wọ́n sùn DPP wọ́n nítorí pé program ń lọ lọ́wọ́ corona inquest ń lọ lọ́wọ́ pé wọ́n lọ dá àwọn pípù yẹn lẹ̀ làwọn ṣe pè wọ́n lẹ́jọ́ mo ní ṣe bí lẹ́yìn corona ni wọ́n tún lọ pè wọ́n lẹ́jọ́ báyìí pé wọn kò nídìí pé wọ́n lọ àbíl kí náà àbílù fún mo ní èmi ò rí sí àbíl tán ṣe yẹn ẹ̀yin fúnra yín pé DPP lẹ́jọ́ àwọn kan wá pé DPP lẹ́jọ́ pé kán wá sọ tẹnu wọn ẹ̀ wá sọ wípé kán yọ kúrò ńbẹ̀ so bàbá ṣàní pé kí n sọ níta pé wọ́n bá ti lè yọ DPP tó yọ president lọ́dọ̀ yọ gọ́vnà wípé kán gbéwé yẹn wá àwọn máa tọwọ́ bọ̀wé kan tí mo bá bọ̀ ní mo ṣe ní kí n sọ fún ẹ ṣe gan ni. ṣé wàá gbọ́ response ẹ gbọ́ response Akígbe Maru ṣé gbọ́ response Akígbe Maru ṣé fẹ́ gbọ́ response ẹ̀. Mate, nobody cares to be sincere. Mate, nobody cares to be sincere. I don't care if you like to sign it, if you like don't sign it. I'm not going to celebrate it. Do you understand? So he knows what to do. This one that he's saying now, he didn't say it at first, but I think he has seen the fire coming from all corners. Do you understand? And that's why he's throwing this part of peace. Do you get it? So he knows how to talk to the critical thinkers if he's ready to do it. Nobody will now come and be saying something. Action speaks better than voice. Yeah, I understand. So, whether you want to say no problem. If you want to sign it, let him sign it. If you want them to reshuffle the list, he knows who to talk to. Let him do it and do it well. Do you get it? But nobody will now go into the street now and stand dancing because he has promised that he will sign it. That time has gone. That is it. Now he know if you want to sign it, let him sign. If the emperor does not want to sign it, let him leave the document. Do you understand? Justice for Mohbad will continue. They may survive in bribing everybody, including the emperor self, to suspend that concerning justice for Mohbad. But they will not succeed in bribing us. You see, we that are on this social media, Awalama bati wonje, that is it. Ama bati wumi jeni. Obama kan lọ gbé fake DNA wá. Wọ́n ní Mohbad ló lọ́mọ in capital letter. Wọ́n tan baba ńlá wọn ni. That is it. We will not take that shit. If the process is not transparent, dead on arrival, and they cannot bribe us in between 2010, they can go and settle whatever they want to settle behind the camera, behind the curtain, but they cannot bribe us. We are too poor, and we don't have a price. Do you understand? That is the honest truth. So the emperor can sign if he wants to, and he may not sign if he wants to. Do you understand?
We will not celebrate anything. It is gone. Only to gbé lu lọ. Only mele to gbé mele lọ. Only trumpet to gbé trumpet lọ. Because anybody together at Ijoma. So let him do the needful for his own interest. If he wants to do it, that is it. Thank you. God bless you. Ati gbọ́ ti coffee. Mi ò sọ pé ẹ ṣe wọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ play kíní iná. Kí n wo nǹkan tó wà nù táwọn àwọn làgàtà fẹ́ fún mi lápá attention lé lórí. Jẹ́ n kọ́kọ́ wò. Bluetooth cancelled. Imperial Latisne, essa não é oublie. You go lè wait kí gbọ́ nǹkan tó wà nù ẹ̀. Here, one Andy Adekiton. He says, sir, why did you stay silent on justice for Mohbad? Can I? Some people, they behave like animals. Like I say, they take the reason. Hello? I never try for the one where I try. You try, sir. When social media bloggers take that thing, they shine. And they don't do anything meaningful. Not be me hold police to ransom. Madam President, what do you do? They were not documented. Not be me hold police to account. Madam President. No. Madam President, what do you do? They were documented in the public domain. Don't let that person distract you. Ordinary President. Ordinary President. Just because you get finger to type. Ordinary President. Now just distraction. Just leave that person. Some of them when they talk rubbish. Just leave the person. Anybody take risk where I take on Mohbad's case, not be me because of me. They even go do autopsy. And what else have been waiting? The coroner's waiting where they call them. Inquest, yes. Not be me call first PRO live on air. Wait first PRO live on air. Not be me expose and they hide. Not be me call the Commissioner of Justice for Lagos State. How do you withdraw from your pension? Through paper forms by post or a couple of taps in the... You know, happy say they do good for them. Yes. They will just sit down, they condemn person. Can I cry more than they bereaved? Not at all. The people who get case, they don't move on. They don't carry their case, go another place. Am I going to force them? Not at all. Where was he when I was giving money? Where was he when I was providing other things? The person who did this thing, Papa don't ever accommodate stranger before. A coward, born of a coward. Daddy, I want to. Àṣírí wo ló tún bẹ̀ kò yé mi. Ẹ bá play again, sir. Ẹ gbọ́. Here, one Andy Adekiton. He says, sir, why did you stay silent on justice for Mohbad? Can I? Some people, they behave like animals. Like I say, they take the reason. Hello? I never try for the one where I try. You try, sir. When social media bloggers take that thing, they shine. And they don't do anything meaningful. Not be me hold police to ransom. Madam President, what do you do? They were not documented. Be me police to account. Madam President. No. Madam President, what do you do? They were documented in the public domain. Don't let that person distract you. Ordinary President. Ordinary President. Just because you get finger to type. Ordinary President. Now just distraction. Just leave that person. Some of them when they talk rubbish. Just leave the person. Anybody take risk where I take on Mohbad's case, not be me because of me. They even go do autopsy. And what else have been waiting? The coroner's waiting where they call them. Inquest, yes. Not be me call first PRO live on air. Wait first PRO live on air. Not be me expose and they hide. Not be me call the Commissioner of Justice for Lagos State. How do you withdraw from your pension? Through these people, you know, happy say they do good for them. Yes.
They will just sit down, they condemn person. Can I cry more than the bereaved? Not at all. The people who get case, don't move on. They don't carry their case, go another place. Am I going to force them? Not at all. Where was he when I was giving money? Where was he when I was providing other things? The person who tell this thing, Papa don't ever accommodate stranger before. A coward, born of a coward. Daddy, I want to. Yeah, mo tún ti play. Kí ló tún ṣẹlẹ̀? Right, brother Lati. So láàárọ̀ yìí, a wà lórí platform kan, a wá ń sọ̀rọ̀ pé kí ni ìdí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó fi sọ̀rọ̀ nípa kéèsì yìí mọ́ pé ká lọ wádìí. So everybody wá ń sọ pé tó bá ti wà live kí gbogbo wa lọ síbẹ̀ ká lọ type sí comment section yẹn ká béèrè. Fortunately, comment Andy ló wá rí. Òun ló jẹ́ pé Andy Adékìtàn yẹn ló porúkọ ẹ̀ from that beginning of the recording yẹn. Lórí tí Andy sọ pé sir, why have you been quiet on justice for Mohbad? Ló fi bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nínú. Ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi sọ̀rọ̀ yẹn pé kéèsì tẹ́ ń sọ yìí ṣé òun lè cry more than the bereaved ni. Ló fi sọ wípé kéèsì tóun ti fún wọn lówó. Ló fi sọ pé kéèsì tó yẹ pé wọ́n tún kúrò, wọ́n gbé kéèsì yẹn kúrò lọ́dọ̀ òun, wọ́n gbé lọ síbòmíì pé àwọn family yẹn ti move on. But ní gbogbo ìgbà táwa dẹ̀ ń béèrè pé kí ni position Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí kéèsì yìí nígbà yẹn, wọ́n á ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí wà lórí kéèsì yìí. Even last time tí mo yí wá sí platform yìí, wọ́n yìí béèrè question yẹn lọ́wọ́ ẹ̀, ó yìí sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí wà lórí kéèsì yìí, ó yìí sọ fún wa bẹ́ẹ̀ lórí platform yìí. Ó dẹ̀ ń sọ káàkiri nǹkan táwọn critical thinker náà dẹ̀ yìí sọ náà nìyẹn pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà lórí kéèsì yìí. Àṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti kó lórí kéèsì yìí, wọ́n ti gbé kéèsì yẹn kúrò lọ́dọ̀ ẹ̀. Òun ló ṣe fi ìbínú ló ṣe fi sọ̀rọ̀ láàárọ̀ yìí yẹn torí a kò wọ́ndà pé kò sọ̀rọ̀ látijọ́ yìí, kò sọ ní ti ń pa ẹ̀. Tàbádẹ́ rántí nígbà kan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáde, ó sọ fún wa jẹ́ ká mọ̀ pé tóun bá fi lè compromise lórí justice for Mohbad yìí pé kọ́lọ́run mẹ́mí òun lọ, bóun ò ní compromise, òun dẹ̀ máa make sure pé òun bá kéèsì yìí tó di tá máa fi rí justice for Mohbad títí pé máa ṣe private autopsy and all of that. So bó ṣe ń tàn wá látijọ́ yìí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà ń bẹ̀, and mo rántí kó tó di pé mo sá fún wọn mú ìwá, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn èèyàn ń béèrè question yìí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ní Mr. Lagata ẹ ṣáà máa sọ fún wọn pé ó yìí wà lórí ẹ̀ ọkọ̀ ó yìí wà fún ọmọ update mi dọ́là nǹkan tó máa ń sọ nìyẹn. So ẹ máa rán àwa ní iṣẹ́ òṣì, ẹ máa tàn wá káà máa lọ máa sọ̀rọ̀ lórí tó rà jẹ́ host tó rà jẹ́ front runner ká máa lọ máa fún wọn ní information tí ò right. So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti kó lórí kéèsì, àwa kàn ń bú ọ̀bọ yẹn, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, a kàn ń wò pé ó let wa down. Mi ò bá yín, èmi gan ò rò pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà, èmi mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti kúrò ńbẹ̀ bí kò ní jẹ́ kí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Èmi mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti kúrò ńbẹ̀, èmi mọ̀, èmi ò bá Bọ́dà Láti, àwa kan náà mọ̀, a mọ̀ Bọ́dà Láti, bọ́ public ò mọ̀, a dẹ̀ mọ̀ dí tó ṣe kúrò ní àmọ́, a mọ̀ pé wọ́n lọ́bẹ̀ tí wọ́n parọ́ ni. Nítorí owó ló ṣe kúrò, torí owó tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé kẹ́nìbọ̀dì má gbà ipò kátó láti ṣe. Bọ̀ ó padà fún wọn lówó, ó fún wọn 60 million owó private autopsy Bọ́dà Láti, wọn kò wá sọ síta ni, wọn gbé kéèsì yẹn lọ bá mọ́ ni, òun ló ṣe fi wọ́n lẹ̀ torí nǹkan tó fẹ́ ṣe kọ́ ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe, so òun ló ṣe fi wọ́n lẹ̀, òun ló ṣe sọ́ láàárọ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún wọn ní èlò. Ó dàbọ̀ 60 million ló fún wọn gbà yẹn pé kó fi ṣe private autopsy. Ó dẹ̀ ní kó má gbowó public mọ́, but Gòrẹ́sì ló jáde níjọ́ náà pé Sister Bukky káwa náà ṣe tiwa, ká ṣe tiwa, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ṣe tiẹ̀ káwa náà ṣe tiwa náà, tó ń rìn káàkiri bí gbóná gbà yẹn. You understand? So nísìnyí a ti gbọ́ from the horse's mouth that Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń fún wọn lówó, ó dẹ̀ nípa ti gbé kéèsì kó lọ́dọ̀ òun, ó dẹ̀ sọ pé òun ò lè cry more than the bereaved. Ṣé ti understand? Pé òun ò dẹ̀ lè force àwọn tó ní case pé torí pé family wọn ni. So nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá fi tó wá tàn mọ́lẹ̀ fún wa lẹ́ni nìyẹn ò Bọ́dà Láti, òun ní recording yẹn.
báwo ni ẹ 16 jẹ́ bá wa million ṣe share jẹ́? ẹ bá wa share show yìí fún Andy náà. Andy ló type comment section yẹn. A wà lórí platform kan ni. Báwo ló ṣe mọ 16 million yìí? Ṣó mọ̀ pé ìwọ náà máa tún drag tó bá lọ mú sọ ọkọ tí ò. Brother Lati, ṣé mi ò wà pẹ̀lú o ṣe bí 16 million bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹnu fún wọn gbà yẹn fún private autopsy. Ó sọ lé ní náà kó òun fún ọ lówó. Bọ́dà Láti Bossman gan sọ lánàá, ó sọ lórí platform Yèyé Kúdí. Ó ti gbogbo náà ló mọ yóò ṣe kò ń ṣe ó sọ pé ó sọ lórí live show gan ni pàápàá. Ṣe get lẹ́tà tẹ́lẹ̀ fi lọ gbowó ńgbà yẹn. Lọ́ọ̀yà àwọn tẹ́lẹ̀ barrister Odúmọ̀ṣù ló kọ lẹ́tà yẹn fún wọn gbà yẹn. Àpẹẹrẹ gbọ́n kankan mọ́ ń pa ẹ̀ ni. Ó ga ọ́. So nísìnyí àwọn jẹ́ ká mọ̀ pé ọ̀yìn wà lọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́yìn sọ fáwọn èèyàn wọn ò dẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Private autopsy tẹ̀ ṣe náà fún one result gbé result jáde lè gbé jáde torí pé copy and paste tẹ lọ gbé jáde. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní tó bá ti wá mọ àṣírí yín ẹ máa lọ máa bà wọ́n jẹ́ pé ẹni yẹn má believe ẹ o ẹ má believe nǹkan tẹ́ni yẹn ń sọ torí pọ́ láṣírí yín lọ́wọ́. Bára Bọ́lá Láti, ẹ̀rọ sà. Nǹkan tẹ́mi rí ní ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí Bọ́lá Láti, I'm very sure pé táwọn kò bá yìí dìde, apart bí a comment section, pé bí wọ́n type comment, tó bá yìí lọ síbẹ̀, tó bá mú lẹ́tà tó bá lọ síbẹ̀ pé ó ṣe face to face interview pẹ̀lú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, I'm very sure pé ìmọ̀ àgbà kéèsì yẹn. The way they sorry because inú ń bí máa yẹn, the way they reply message Andy yẹn, inú ń bí because kò expect bí a ó lè gbé kéèsì yẹn kúrò níwájú ẹ̀ tó pòun sọ pé kọ́ má gba owó mọ́, kọ́ má gba kí public má dá owó fún wọn pé òun lè gbé kéèsì yẹn pé kọ́ má dá owó fún wọn. Táwọn chairman everybody tó bá yìí lọ sí ọ̀dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pẹ̀lú lẹ́tà pẹ̀lú everything, ó yìí lè gba kéèsì yìí. Ó yìí lè gba bí 80% of it. Kọ́ yọ owó family kúrò nínú kéèsì yẹn, kọ́ yọ owó ẹ̀ kò ní bí bàbá ń lọ síbẹ̀, wọn ò ní bàbá mọ́ bàbá sí lọ ṣe tí wọ́n bẹ̀. Ìbò ṣe sọ́ńbì bá níjẹ tàbí jọ́ ta ṣe ṣó wípé àwọn critical thinker nǹkan tó ní kí bàbá ní kó wá sign wọn ò ní ìdí bàbá kó sign anything. Wọn ò ní ìdí bàbá kó sign kó yọ owó ẹ̀ kó ń bẹ̀ kó máa dá ṣe nǹkan tí wọ́n lọ. Yes, wọn ò ní ìdí pé bí bàbá wá sign anything. Kọ́ fi ṣe public Damlog wo kò sí wọn lè fogun gbé kéèsì yẹn lọ bá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó gbà mọ́ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ ẹ̀ ó mọ nǹkan tó ti fojú ẹ̀ rí ni tó bá lanu sọ̀rọ̀ tán tó bá sọ̀rọ̀ tán ó mọ nǹkan tó máa sọ pẹ̀lú bó ṣe fìbínú sọ̀rọ̀ ó bóyá bú Andy ni wọ̀rọ̀ tó sọ wá pé ó fi kanra sọ̀rọ̀ ni. Ṣẹ́rí before Andy tó ẹ káàsán olórí ẹbí ẹ káàsán ògbólé before kò tó di pé public tún dìde lélẹ̀ tẹ̀ ṣe láàárọ̀ yìí ní I think about a week ago lórí platform Papariano. So ibẹ̀ ni gbogbo wa wà tí Eric Ray ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn jáde pé kán wá miss àti lọ rí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Eric Ray ní pé kán wá miss àti lọ rí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. So before then chairman àti Ayamika wọ́n kọ lẹ́tà sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kí ló ṣẹlẹ̀ ìyá wa? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Damlog sọ. I will disagree with your submission because bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó fẹ́ ṣe kéèsì yìí. Ìgbà táwọn family sọ pé àwọn ti move on, that is why tí máa yẹn lọ́wọ́ ẹ̀ kúrò inú ń bí gan because nǹkan tí Andy kọ́ fẹ́ wá ìmọ̀ ìyẹn ni láti gbọ́ òdodo ọ̀rọ̀ nípa bí kéèsì yẹn ṣe rí. That is why Baba Glassy see me and Baba cannot help up me. Tí wọ́n dáwọ́ ti gbó kan mi dá, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti fún mi lówó wọ́n ní kí n ti ṣe kọ́kọ́. Bàbá wa keep quiet. Má yẹn wá voice out láàárọ̀ ìgbógbó ẹ̀ wá sí lọ́pọ̀ náà rí. Ṣé nǹkan tí bàbá yẹn ṣe dà? Owó fẹ́jú mọ́ bẹ́ẹ̀ ẹ̀yin lẹ gbé kéèsì kúrò. Ẹ jẹ́ kí public wà wẹ̀. Làgàtà kí ló tó yọ ọ̀rọ̀? Ẹ jẹ́ ká wà wẹ̀. Àdìgbà fẹ́ ti gbé kéèsì yẹn lọ. Ẹ jẹ́ kí public wà wẹ̀. Tọ́jú ilé ìtòwò ti gbó kan mi. Just keep quiet. Má yẹn wá rí. Ìfẹ́ Gandhi sókè ni. Ọ̀rọ̀ wá di ní ọkọ náà rí. So the man cannot do anything for now. Traffic for mobile is over. It's over. Oníkálukú dúró sórí ọ̀rọ̀. Àwa Nàìjíríà kò wọ̀ báyìí. Àwọn fámìlì gbọ̀ngàn ó yá sí ẹ̀ lójoojúmọ́ wọn. Owó lójoojúmọ́ bàbá. Damlog máa gbé wọlé padà jọ tó lọ jẹ́ bí mo mi fẹ́.
olórí ẹbí tẹ̀gbọ́n mi. ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ẹ jẹ́ n bọ́lẹ̀. So Berekete cannot do anything with justice for Mohbad. The case is over. All right. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. All right. Ẹ ṣé. All right. so bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ lórí ẹbí nígbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn the next thing we make a move láti pé òkè pé kí àwọn tó wà l'Abuja kán lọ wo bọ́n ṣe lè get across sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ because ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò kí easy just like that láti pé anybody fẹ́ lọ rí except you do the normal step. Chairman mo wá gbé phone mo pe chairman this is what we discuss on Papariano's platform kí lẹ feel pé ẹ̀yin tẹ́ wà ní Abuja lè ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí chairman dẹ̀ dáhùn pé àwọn àti Pamela happen to be Berekette's lawyer àwọn àti Pamela ríra and they put a three-way calls pẹ̀lú àwọn kan so ńgbà tán dẹ̀ sọ̀rọ̀ wọ́n dẹ̀ sọ the necessary things tí chairman máa ṣe chairman wá kọ lẹ́tà yẹn wọ́n dẹ̀ send the letter yẹn lọ sí Berekete but the fact remains that ọ̀rọ̀ Berekete is not an easy thing tí èèyàn lè rí but ó ti rí lẹ́tà yẹn so they are now expecting a day tí Berekete máa fún wọn ní day okay they should come let me express my feelings and tell them why and reason tóun ò fi dá sí kéèsì yẹn mọ́ and as God will have it lẹ́ni yìí àwọn Lagata and co Illuminati everybody they were on that even Illuminati gan pè mí tọ́tí ẹ̀rẹ́dì àti kówólẹ̀ pé káwọn èèyàn wọ mọ́tò lọ sí Àbújá pé kọ́ lọ ṣe little protest níwájú ọ́fíìsì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ so that a lè béèrè lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ṣé wọ́n lè gbà lọ́wọ́ public kí public gbé fún wọn sí bàbá Mohbad àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ as at that time kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ and to God as God will have it lẹ́ni ibà mo ṣe wá send bí Andy ṣe send the message yẹn compared with the fact pé letter yẹn ti dọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ that was what trigger his annoyance nǹkan tó trigger ìbínú ẹ̀ jáde nìyẹn pé kí ló dé tí ẹ̀yin people ìtẹ́ ń disturb mi lórí ọ̀rọ̀ yìí náà tó fi di pé tó fi sọ̀rọ̀ yẹn jáde so eléyìí tí wọ́n sọ pé bóyá táwọn kan méjì mẹ́ta bá lọ síwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not ready to listen to that matter again series of letters ti déwájú ẹ̀ lórí ọ̀rọ̀ kéèsì lórí àwọn ìwà tí bàbá Mohbad wí pé kó lè sọ̀rọ̀ jáde pé kí ló ṣẹlẹ̀ tí òun gọ́gọ́ ò fi dá sọ̀rọ̀ yìí mọ́ and now ó sọ ó ní will I cry more than the bereaved and that's true kò lè ṣe júra ẹ lọ bàbá ò dìde every time olórí ẹbí many times lẹ́ti sọ níbí báyìí pé kí ló dé tí bàbá ò padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí ló dé tí bàbá ò padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ even me personally I pick up my phone I called bàbá mo bèrè lọ bàbá pé ìgbà wo lè padà lọ sí Àbújá àwọn náà wọn máa tó lọ that was then. ó ṣe jẹ́ bàbá gbogbo ẹni tí bàbá bá ṣe ó gbọ́dọ̀ bá bẹ̀ jẹ́ ó ṣe gbọ́dọ̀ bá ibi bẹ̀ yẹn jẹ́ kò síbi tí bàbá ọ̀dọ̀ QH radio bàbá bá bẹ̀ jẹ́ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bàbá bá bẹ̀ jẹ́ ṣé gbogbo ibi tí bàbá lọ sí bàbá ẹbí because Josie ò fẹ́ justice kò fẹ́ justice àwọn àmì ìfọwọ́ra wa àbúdá mi kò fẹ́ justice. gbọ́dọ̀ ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ ẹ má bínú jáde. 1 minute ẹjọ́ mò ń bọ̀ lọ́dọ̀ yìí. nínú ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ lé nìsín gbọ́ nǹkan tó tún sọ ni ó ní pé ṣé àwọn cry more than the bereaved ta ló máa ń lo time yẹn. Múyìwá ni o. You can't cry more than the bereaved. Àtàwọn tó ń support bàbá bọ́jú máa ń sọ nìyẹn o you cannot cry more than the bereaved the same word ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà lò. Mọ́mí Phoenix. Ẹ káàárọ̀ gbogbo ilé. Mọ́mí Phoenix dán gangan. Ẹ kú sí mi o ẹ kú sí mi àtijọ́ yìí. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ Sasha Bíṣẹ́ wà pa. Ẹ káàárọ̀ mà. Ẹ kọjọ́ mẹ́ta. Ọmọ àmì ẹ ṣé o. Ṣé rí àwọn point tí mo fẹ́ kí ẹ dìmú nínú nǹkan tèmi gbọ́ láàárọ̀ ìlọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òun ni wípé number 1 bàbá gbowó ibo ni gbogbo owó yìí wà because owó lọ́tún lósì. Bẹ́ẹ̀ni owó pọ̀ á dá fún yín. bọ́bọ́ yẹn tún sọ yìí pé òun ò lè cry more than the bereaved ṣó parọ́ ni ṣó yẹ yín sìn. Another point ó náà ti gbé kéèsì yẹn kúrò níwájú lórí tébù òun ẹ understand
so then wọ́n wá parọ́ fún wa, wọ́n sọ fún wa wípé kí náà ti ń pè é pé kéèsì ṣì wà lọ́dọ̀ Brekete ká lọ fọkàn balẹ̀, ẹ gbàgbé táìmù yẹn ni wọ́n ní ká lọ fọkàn balẹ̀. So then kéèsì ti kúrò lọ́dọ̀ lórí tébù Brekete for long time. If tí kì í bá ṣe àwọn tí wọ́n lọ bẹ̀ tí wọ́n lọ sọ nǹkan tí wọ́n sọ, so ní gbọ́ eléyìí wọ́n dẹ̀ ti gba owó, but àwọn owó wọn tó ń gbà yìí kí ló wà fún? I understand, because public dá títí ẹ̀ now. Brekete ọ̀dọ̀ QH radio yàtọ̀ sáwọn míì tá àti ìmọ̀, we need to ask questions for the fact that pé àwọn kan sọ pé kó máa gbé kéèsì yẹn padà lọ sí ọ̀dọ̀ Brekete. Mo doubt ẹ̀, because ẹ gbọ́ wọ́n ti gbé kúrò lórí tébù ẹ̀ tipẹ́. Adẹ̀sí ní ìdá ti padà lọ sọ́dọ̀ Brekete yẹn ká túbọ̀ lọ pariwo ń bẹ̀, ó ní ìdá ti ṣàlàyé fún wa, kò so promise public himself ipe òun máa gba justice fún wa pé ká lọ fi ọkọ̀ wa balẹ̀ kẹ́ẹ́dì public má dẹ̀ dáwó, but at the end of the day wọ́n scam wa. Okay, so a ní ìdá ti béèrè question because mo wà lórí Brekete láàárọ̀ yìí, ṣòye mo wà lórí Brekete tí mo gbọ́ nǹkan tí Brekete tó sọ, ṣòye yín with anger. So wọ́n ní ìdá ti béèrè, ṣòye yín sìn, ẹ jẹ́ ká lọ béèrè lọ́wọ́ ẹ̀ kó wọ́n dìde láti ṣàlàyé fún wa gbogbo owó tó ń gbà yìí ibo ló lọ sí. Nǹkan tó jẹ́ kí gòkè wá nìyẹn. That's my kidi. Àánú Fúnmiláyọ̀. Àánú Fúnmiláyọ̀. Àánú. Mo kí gbogbo ẹbí olórí ẹbí pátá, mo kí every one of us. Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí Madam Phonics sọ láti yẹn, a gbọ́dọ̀ wà bá ṣe good things about torí tí mo sí lọ́wọ́ bẹ̀rẹ̀ mọ́, torí mo máa ń wo show bẹ̀rẹ̀, mo dẹ̀ rí bó ṣe jẹ́ pé tó bá handle kéèsì yẹn ó máa ṣe to the end of that, tó máa dìé kò ń dúró halfway. So ṣe rí àwọn ẹbí yìí wọ́n scam wa ni o, honestly speaking wọ́n scam public ni. So public náà á ní láti padà, ká mọ̀ bá ṣe máa padà lọ sọ́dọ̀ Brekete, ká mọ̀ bá ṣe máa padà lọ sọ́dọ̀ ẹ̀, ká lọ pé kí ló ṣẹlẹ̀ tó fi hands off from that case. Torí according to nǹkan tó sọ láàárọ̀ yìí, ó kéèsì yẹn ò sí lọ́wọ́ ẹ̀ mọ́, kò sí ní ọwọ́ ẹ̀ mọ́. Mi ti ẹ̀ mọ̀ pé á ní ti dárúkọ tó mọ̀ fún nèmú wọn, tó dárúkọ nèmú wọn ń gbá ẹ lẹ́ẹ̀kan yẹn. Gba ọ̀nà tá a bá máa gbé gbà ni. Mo mọ̀ pé ti ń ṣe tẹ́ Ọlọ́run tí yín ilẹ̀ onípadà yín o, kò dẹ̀ ní padà lẹ́yìn gbogbo wa. So ẹ jọ sà, gbọ́dọ̀ rí jọ́ sísì fún mi. So tábìlì jọ sí. Network yóò gbádùn rárá o. Because ilé ọmọ yìí, àwọn mílíọ̀nù wọ́n ti rò pé sí kan tí public lè ṣe bí ṣe oríṣiríṣi nǹkan ṣe yẹn. Bọ́lá sí àwọn ọmọ yín nẹ́tíwọ̀kì mi ò ṣe. Nẹ́tíwọ̀kì wọn yẹn ò stable. Ọ̀nà tí mo nǹkan tá a bá mọ̀ tá a lè ṣe, Ọlọ́run á fún wa ṣe o. Àmín. Ẹ ṣé gan-an. Tí Ọlọ́run á ràn wá sí ẹbí, wo tá a bá mọ̀ tá a lè ṣe ìgbọ́ òbí mi fẹ́fẹ́. Ẹ ṣé gan. Ẹ ṣé mà. Nẹ́tíwọ̀kì ní ìpínlẹ̀ Ògùn àṣà ẹ̀jọ̀ lónìí. Olórí ẹbí, ẹ káàárọ̀, ẹ káàsán everybody. Ẹ ṣeun o. It's just our lórí live stream kan láàárọ̀ yìí ni, and this is what we have been discussing for over a week, that how can we get in touch with Brekete. But thank you for the good job.
It's everybody's. It's not only me. Thank you too. And one thing, I think so over a week, we should get in touch with Berekete. The only reason that I want to get in touch with Berekete is to expose Joseph Aloba at Tilẹ́yìn. And it happened this morning. Our Lori live stream, Connie. Shall understand? Lori Undisputed. Myself, Lagata, and Rishi. We are just having a conversation. How can we get in touch with Berekete? And we all agree that we should bombard his comment section. And Mo Wobe with my YouTube account straight off, and the Adeki Tony Mofi Wobe. And in got mo type Kokpo, sir, why did you silence on justice for Mohbad? I keep repeating that statement, and to God be the glory. Oh, pick a comment here up. Ìgbà tó pick a up. In fact, ó sọ ìrònú ẹ̀, nǹkan tó wà lọ́kàn, nǹkan tó ṣẹlẹ̀. Ó ní ṣóun lè cry more than the bereaved. Ó ní wọ́n ti gbé kéèsì kúrò lórí tébù òun. Ó lóun fún wọn lówó, òun fún wọn ní nǹkan. Ó ní ṣe bóun lòun fún wọn lówó autopsy àbí toxicology. This is what this man said. Me appreciate what Berekete have done so far. It's just for him to expose them. This justice for Mohbad is done and dusted long time ago. Long time ago. Shall understand? Kò ń ṣe pé kí anybody gba oríyìn, because gbogbo ala wà níbẹ̀ láàárọ̀ tàbí rẹ̀ ní jíròrò pé what can we do? What can we know? We want to know the reason why Berekete is not speaking on justice for Mohbad, especially tó ti gbé ẹ̀mí ẹ̀ ìwà láàyè tó ti fi búra. You understand me? And you see, àwọn tí ó bá ṣì ń wò pé Joseph Aloba want justice, ó dàbí orí onítọ̀hún ó pè. Now, I want to divert a little bit. Ẹ wo voice note tí Lagata play a couple of months ago to release pé bàbá ó sín gbẹ́rẹ́. Ẹ rántí pé ìyàwó bàbá ló sọ̀rọ̀ ń bẹ̀ yẹn o, ẹbí bàbá ni o. Èmi Andy àbí Lagata kò lè mọ bàbá yẹn tó yàwó ẹ o. Ẹ wo voice note tí Arífá gbé jáde, Joseph Aloba fúnra ẹ̀ ló sọ̀rọ̀ ń bẹ̀ o. Kò ń ṣàrífà ló sọ̀rọ̀ ń bẹ̀ o. And I begin to questioning myself, why do you continue defending this Baba on this justice for Mohbad? Wùmí náà sọ̀rọ̀. Oni tóun bá sọ̀rọ̀, wọ́n máa lé bàbá ẹ̀ lóko pa ni. This is the people tó jẹ́ ẹbí ẹ̀ o, ìyàwó ọmọ ẹ̀ ni o. Àdúrà náà jáde o. Ìyá Mohbad jáde, ó sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná. Ó ní Jossy, ó fi òótọ́ ṣe justice for Mohbad yìí o. These are the family of Joseph Aloba. Ẹ̀yin tí ẹ wá jẹ́ àti ọ̀hún rí wá, tẹ wá ń defend Joseph Aloba. Àánú ṣe mí, ojú gbà mí tì fún yín. This platform belongs to Mohbad. It does not belong to Mama Mohbad or Wunmi or Joseph Aloba. It belongs to Mohbad. Àná, pẹ̀lú gbogbo exposites tó tún jáde lẹ́nu Bukky Jesse tó jẹ́ ọ̀gá wọn, tó dìdì sọ pé Jossy ò wá justice. Mo wà lórí platform Ọba Arọ lánàá. I'm trying to mi ìbú Jossy rí kan lọ gbé wá bí mo ti bú Jossy rí. Mi ìbúrí èmi ò ń ṣépè, mi ìgbé ṣépè, but my analyze mistake justice for Mohbad. Mo wà ń bẹ̀ lánàá. Àwọn kan gúnkè wọ́n ní platform àwọn ní platform yìí. Wọ́n wá sọ platform Ọba Arọ di platform Jossy. Wọ́n gbéra wọn ṣépè. Èpè tí ọ̀gá yín kan fi ṣẹ́. Kí ló ṣe? You understand me? This justice for Mohbad is done and dusted. This time around is just to expose the evil that they've committed, both Wunmi Adebanjo and Joseph Aloba. That is what I want to say. Thank you. Mr. Easy. Yeah, hello, Ekaro.
Ẹ̀kọ́jọ́ mẹ́ta. Yeah, mi ò ní much láti ti sọ ni pé tí family bá ti wà tán ti fẹ́ràn owó ju ẹ̀mí wọn lọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà lélẹ̀. I'm very sure owó tán láìkì ju ẹ̀mí wọn lọ náà fi lost ẹ̀mí ọmọ yẹn because wọ́n rí ọmọ yẹn bíi pé instrument ni fún wọn àgàgà bàbá yẹn àti ìyá yẹn wọ́n rí Mohbad bíi pé is an instrument like according to the way Nigerian parents always say things like tó bá tọ́jú ọmọ o gbọ́dọ̀ o fẹ́ jẹun ọmọ kíní yẹn wọ́n affect a lot of youth in Nigeria because ọmọ tí o tọ́jú tó ṣe anything tẹ́ ẹ fẹ́ máa jẹun ẹ rí i pé Mohbad yẹn gan fún alára ẹ̀ ó ignite bàbá yẹn ó mọ̀ wá bàbá ẹ̀ ju everybody lọ ó mọ̀ pé bàbá yìí tọ́wọ́ ẹ̀ bá tẹ ikú ẹ̀dà ó máa bèrè ikú tó pa bàbá ẹ̀ ló ṣe treat bàbá ẹ̀ bẹ́ẹ̀ yẹn ńgbà tí Mohbad wà láyé tẹ̀yìn náà bá wo bàbá yẹn pẹ̀lú bá a ṣe ń bá justice yẹn bọ̀ ẹ máa rí i pé bàbá yẹn ò wà kò ń ṣe honest man na cunning man èèyàn tó wà cunning òun ni that's why tó jẹ́ pé tá bá máa ṣàánú èèyàn láyé yìí èèyàn gbọ́dọ̀ máa wo èèyàn téèyàn fẹ́ ṣàánú fún ni pé àwọn kan wà tó jẹ́ pé tó bá ṣàánú fún àánú téèyàn ṣe fún ẹnìyẹn gan ó máa bounce back lórí èèyàn torí pé ìwà burúkú tẹnìyẹn ti wù téèyàn wá lọ fi owó ẹ tiẹ̀ lọ fi ṣoore fún ẹnìyẹn tẹnìyẹn ò bá ṣọ́ra ẹnìyẹn lè jẹ ìyà tó yẹ kẹ́nìyẹn ìyà tó yẹ èèyàn téèyàn ṣe lórí yẹn tó yẹ kó jẹ ẹnìyẹn ló máa jẹ ìyà ẹ̀ máa yí o ṣe èèyàn tó yẹ pé kó yẹ kí ẹ̀dá alààyè ṣàánú fún pẹ̀lú ìwà burúkú tó ń wù lórí justice yìí èèyàn kan èèyàn tó etí ẹ̀ di tójú ẹ̀ fọ́ kò sọ nǹkan gidi nípa bàbá yìí èèyàn tètè ẹ̀ àfi kọfí nìkan tètè ẹ̀ sì di tójú ẹ̀ dẹ̀ sì fọ́ ló sì ń ké kiri àti kí náà porúkọ ẹ̀mí morúkọ ewèrè tó ń gbó kiri online yẹn náà sì ń bóyá wọ́n fẹ́ gba royalty ni wọ́n bá fẹ́ bá bàbá yẹn pín owó yẹn ni o bàbá yẹn dẹ̀ máa jojú wọn nígbà tí bàbá yẹn bá gba share tó kàn ó máa jojú wọn orí online yìí náà la máa wà tá a ti máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ṣèbí sọ a fi gbogbo ara sọ a fi gbogbo ẹnu sọ ta ló wá rẹ́rìn-ín sìn àwa kọ́ là rẹ́rìn-ín sìn àwa fi wọ́n ṣe yẹ̀yẹ́ sìn ẹwù ẹ̀sìn wọn ń ta ẹwù ẹ̀sìn Bukky Jesse ń ta ẹwù ẹ̀sìn Kọfí ń ta Kọfí wá di èèyàn tó jẹ́ pé ojú ẹ̀ wá pọ́n tó bá ń ṣe show ojú ẹ̀ pọ́n bíi pé kó máa ké ni but àwa ń sìn tèmi bá ń rìn kiri lórí online sìn mò ń jó ni mò ń fi wọ́n rẹ́rìn mò ń fi wọ́n cash cruise ni if you come for baba now I will come for them wọn ò bí ìyá wọn dáa kán wá fún bàbá wọn yẹn torí pé à ń sọ fún wọn gbà yẹn ó dàbí pé àríran náà mọ nǹkan tá à ń sọ wọn ní àgbàlagbà tó jókòó ó mọ ibi tí igi fẹ́ wó sí náà àwa mọ ibi tí igi yẹn máa rí sí àwa ti rí Joseph Aloba láti ilẹ̀ pé bàbá yìí kò ń ṣèyàn tó yẹ kán ṣàánú fún but àwọn pípọ̀ yìí bóyá owó tán sọ fún Kọfí ni o àbí owó tán sọ fún àwọn wèrè tán gbó kiri yìí bóyá ni ò jẹ́ kán rí òótọ́ òkodo ọ̀rọ̀ o because gbogbo ayé ti rí òkodoro ọ̀rọ̀ ńsìn àwọn wọ́n sì wà ń bẹ̀ pé wọ́n fẹ́ tẹ̀bà síbẹ̀ pé wọ́n fẹ́ kú síbẹ̀ but àwa náà wà lẹ́yìn wọn a wà ń bì a máa wo èèyàn tó máa ṣe ẹ̀sìn awọ́rò last àwọn ló máa ẹ̀sìn yẹn ẹ̀sìn tó sì ń ṣe lọ́wọ́ sìn ẹ̀sìn kékeré ni wọ́n máa ṣe ẹ̀sìn tó jẹ́ pé ó ju eléyìí lọ tọ́n bá jáwọ́ ṣèbí wọn ò fẹ́ jáwọ́ ni ẹ̀sìn tó máa ṣe wọn ò ní lè wá sórí TikTok yìí fún wa ni wọ́n máa forí TikTok ilẹ̀ fún wa ẹ̀sìn tó máa ṣe in the next 2 weeks tọ́n bá jáwọ́ kán jáde fún bàbá Joseph yìí kán jẹ́ kí Joseph mọ̀ pé nǹkan tó ń ṣe nǹkan burúkú ló ń ṣe wọ́n máa ṣẹ̀sìn kẹ́yìn ayé wọn ni because àwọn èèyàn ò lè sùn wọn ò lè ronú straight mọ́ wọ́n fẹ́ gba justice fún ọmọ yìí but bàbá yìí gọ́gọ́gọ́gọ́gọ́ òun ló wà ní ẹ̀yìn justice yìí ó mọ̀ òótọ́ ọ̀rọ̀ mo lè fi gbogbo nǹkan búra ẹ̀ Èkìtì ní Alọ́ba Èkìtì èmi mọ̀ wá mo mọ̀ wọn àwọn bàbá yìí àwọn bàbá tó wá ti pẹ́ lẹ́kọ̀ọ́ tó wá láti inú igbó Èkìtì yẹn tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ bọ́n ṣe máa hùwà nìyẹn àdèkò wọn á balẹ̀ jẹ́ bó ṣe wà wọ́n sì máa dá padà sí Èkìtì ò ní gbà Èkó ò ní gbà gbogbo bí ò ní gbà because mi mọ béèyàn ṣe ń hùwà ìwà àtòkò balẹ̀ jẹ́ owó tó ń wá owó tó gbogbo owó yẹn ibo ló kówó yẹn sí kò yọ lára ẹ̀ ó rí bí kíní ẹ̀ rí bí bàbá yẹn ṣe rí ni bí èèyàn tó ń fọwọ́ nù lára ni
because gbogbo wọn mílíọ̀n tá à ń gbọ́ yìí àmọ́ ibi tó wó yẹn wọ̀. Nǹkan tó dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yẹn ni pé gbogbo autopsy tán ṣe yẹn àwọn ò lè sọ ilé ìwé ibi tán ti ṣe autopsy dọ́là. Ojú títì ò lè jẹ́ kán sọ ibi tán ti ṣe autopsy. Ìjọba ṣe tiẹ̀ wọ́n ṣàṣìṣọ ti ibi tán ti ṣe tiwọn, but títí wọn ò lè sọ ibi tán ti ṣe títí wọn dọ́là. Àwọn kan fíṣì wà ń bẹ̀ wọ́n ò lè bá bàbá ìjà pé hospital wo lẹ ti ṣe kínní, ẹ fún wa ládírẹ́sì, ẹ fún wa níbi tẹ́ ti ṣe kínní, dọ́là wọn ò lè sọ̀rọ̀ ń bẹ̀. Gbogbo wọn pín owó ni, wọ́n pín owó wa mọ́wọ́ ni, bọ̀ owó wa a máa gbà lọ́wọ́ wọn. Táwọn bá san lẹ́rọ̀ wọn máa san lélẹ̀. Eléyìí tó fowó ṣe yín nú wọn tó jẹ́ pé wọ́n á bọ́ sí tàǹsì ó fẹ́ yọ ara ẹ̀, a lè gbà fún wọn. A lè gbà fún àwọn pípò yìí. A máa fúngun mọ́ wọn lọ́rùn ni àti àwọn àtàwọn bàbá wọn. Ṣèbí ìyàwó bàbá náà sọ tẹ́lẹ̀ ó ní Jossy ò fòótọ́ ṣe kínní, kò fòótọ́ ṣe gbogbo kínní. So ìwà bàbá yìí ó sú mi. Ẹ jẹ́ kí n dákẹ́ ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ olórí ẹbí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ sáré sọ nǹkan kan sódà máa lè bọ́lẹ̀ fáwọn míì tó fẹ́ wọlé. At this point and ní junction bíi ta dé yìí ó yẹ kó yé gbogbo wa pé kò sí alágbára kankan níbi kankan tó ń da justice irú látilẹ̀. Family Aloba fúnrara wọn náà wá justice. Now if we talk about Berekete, and Berekete could speak out this morning without grievances, ó bínú gan because èmi náà gbọ́. Ó bínú gan, so definitely kò sí alágbára kankan tó lọ threaten Berekete pé kó jáwọ́ nínú kéèsì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. That aside, nígbà táwọn Bankole and Smith náà bọ́ta lọ́jọ́ kìíní àná, the same thing bàbá náà pẹ̀lú àwọn lọ́ọ̀yà wọn náà sọ pé kán yọ NGO kúrò nínú kéèsì yẹn. That tells us pé alágbára kankan ò sí níbì kankan. Bàbá Aloba fúnra rẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Now NGO Yomi, you said Yomi ló yẹ kán wá bá ẹ nínú ilé as if ẹ̀yin ni bàbá àgbáyé tọmọ ẹ kú táàrí irú ẹ̀ rí. That tells us pé kò sí alágbára kankan níbi kankan. A lot of people have rise up just because they are helping you to look for justice for your son. Lọ́mọ tó yẹ pé ká má fẹnu sọ̀rọ̀ sí ènìyàn tó bá ti kú ó ti lọ ni. Ẹ̀yin wá jókòó síbì kan, àwọn kan wá jókòó síbì kan. Ẹ mú everybody tó bá ti dìde tó bá ti ń ṣe one or two things just to get to the roots of this matter. Wọ́n máa make sure pé wọ́n buy wọn over. Àwọn wo ló ń buy? Nobody is buying anybody. Everybody is just catching their cruise. Wọ́n dẹ̀ wò pé táwọn bá ti lè ní voice táwọn lè fi sọ̀rọ̀ káwọn support nǹkan tí bàbá ṣe just because they all know that bàbá did not want justice. They all know pé bàbá ò wá justice fọ́mọ yẹn. Bàbá ti mọ̀ láti ìbẹ̀rẹ̀ láti day one tọ́rọ̀ èyí ti ṣẹlẹ̀. If bàbá could sir. Yá mi 1 minute George. Gbogbo wa a tètè sọ jí ni táìmù tí bàbá ti kó ní Berekete tí Bukky ti bá kíkẹ́ wà fún Berekete lẹ́ka ti mọ̀ pé something is this. Wọ́n bìlí pé Berekete máa kówó lé àwọn lọ́wọ́. Ìgbà tí Berekete wọ́n sọ pé òun lòun máa gbàtọ́tọ́ sí o àti DNA o òun máa fọ́ǹdì gbogbo ẹ̀. Ẹ rí i pé after that show ní ẹ̀rí tó sì máa ti sí ní Berekete mọ́. Wọ́n bìlí pé ó máa kówó lé àwọn lọ́wọ́ ni. Ní Bukky náà ní no kí Berekete ṣe tiẹ̀ káwa ṣe tiwa ibẹ̀ yẹ gan náà ti gé wa lékè ní public tí gbogbo ọmọ gbà ẹ̀. Ibẹ̀ yẹn ni wọ́n ti gé wa lékè and anybody tó bá fẹ́ lọ sí Berekete láti lọ expose the case yẹ kò ní ìdí kí wọ́n sọ online kán lọ contact Berekete kán lọ sórí show kán lọ expose everything nípa bàbá yẹn because the case tó wà nílẹ̀ yìí ó ń tí ń sọ gbígbà pé bàbá yẹn gan mọ̀ bínú ẹ̀ dùnkọ̀ mọ́ àwọn kù ni. Ibi tí kéèsì náà bá kéèsì dé because DNA tàbí ẹ̀sìn bọ́lá àti wọ́n ti parí DNA láàrin ara wọn. Wọ́n ti parí DNA ẹ máa bí tò lọ. Oya mama tí fa náà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ẹ jẹ́ kí sáré sọ nǹkan kan mama tí lórí nǹkan tí kọ́là wa yẹn tó pè wọlé. It's not like pé a mọ̀ pé something is done right nígbà tí wọ́n kúrò ní Berekete. But then ìgbà tí Berekete promise the public tí Berekete fúnra ò bọ́ta kó jẹ́ ká understand pé well kéèsì yẹn ti kúrò ní ọ̀dọ̀ òun lórí tébù òun ò sí mbẹ̀ mọ́ o kò sọ anything fún wa náà bọ̀ ṣó bó promise the public
so a lè fọ́ tòun náà fún kan náà tóun náà ṣe because ó promise the public ó yẹ kó lè padà wá jẹ́ ká understand pé kéèsì yẹn ò sí níwájú wọn. It's not like pé a mọ̀ pé something is not right láàrin yẹn bọ́rí nǹkan téèyàn ò mọ̀ èèyàn ní lọ fàjẹ́ mọ̀ náà so Brekete ló ní fault yẹn láàrin yẹn not the public. I'm not sure, but thank you, ma. I'm not sure Brekete could come out and tell the public pé wọ́n ti gbé kéèsì yẹn kúrò lórí tébù ọ̀hún because according allegedly we are not there. I'm not there. Nǹkan tó máa ṣẹlẹ̀ it happened at the closure but mi dẹ̀ rò pé bàbá dágbére pé òun ò ní padà wá mi rò pé bàbá dágbére pé òun ò ní padà wá. irọ́ Mama T Brekete ló fúnra rẹ̀ sọ láàárọ̀ yìí pé wọ́n ti gbé kéèsì kúrò lórí tébù òun ó sọ fúnra ẹ̀ láàárọ̀ yìí náà fúnra rẹ̀ ló sọ láàárọ̀ yìí pé wọ́n ti gbé kúrò lórí tébù òun ò dẹ̀ lè force anybody. He said it this morning. Ẹ̀rẹ̀ tí sọ pé bóyá kò lè sọ bẹ́ẹ̀ àwa kò fẹ́ kí bàbá Brekete jáde wá sọ ìdí kí ló ṣẹlẹ̀. He's even fine like I'm not cutting you. He's even fine at this point. If ẹ̀yin tẹ́ jẹ́ voice of the voiceless tẹ́ ṣì jọ sọ̀rọ̀ ẹ jẹ́ kó follow up letter chairman tó ṣì wà níwájú Brekete pẹ̀lú Pamela so that they can easily hear from him again kó tún fi sọ ọ̀rọ̀ tó fẹ́ sọ kó lè sọ. a máa drag ẹ̀ jáde a máa fà jáde a máa lọ sí program ẹ̀ lọ́la a máa tún bọ̀ bàdẹ̀. Yeah, the letter that you are referring to, you understand me, it will only give us more details of what happened between them and the family. Brekete ti fún wa ní nǹkan tó fẹ́ fún wa that wọ́n ti gbé kéèsì kúrò ńbẹ̀ but àwa fún wa ní deep nǹkan tó ṣẹlẹ̀ gangan lórí lẹ́tà ẹ̀ and more so ó dẹ̀ lè má deep lọ much ó kàn lè sọ fún wọn pé well this is what the family wants. You see what happened this morning so yẹ Ọlọ́run kò lo set of people láti jẹ́ kí Brekete sọ̀rọ̀ ni. The same thing happens to Amsat Oriyomi. Anger pain the man yẹn náà fi sọ̀rọ̀ lọ́jọ́ ẹ pé ṣèbí bàbá ọmọ sọ pé òun ò fẹ́ justice kí lẹ fẹ́ kó òun ṣe. You understand me? And this is not the first time. You understand me? We have the case of Brekete. We have the case of Amsat. We have Yomi NGO. We have Ada. We have different NGO, about 5 or 6. You understand? And we have different people, prominent people on this J4M to just baba to push away. This tells you, just like what you said, this family, I have been saying this. When Mohbad was murdered in his house, allegedly, alleged at the beginning, there's no police inside the house. You understand me? I want to one who ló ṣiṣẹ́ ibi. Kò sí alágbára kankan bí kan. Tó bá sọ pé alágbára wà níbì kankan, kí àwọn tó wà nílé ẹ̀ kó point sí alágbára yẹn. For you to know, I have been saying this, Jossy, Baba Mohbad, who happens to be the emperor of justice for Mohbad. He was the one they used to truncate the justice for Mohbad. If Jossy, the emperor of justice for Mohbad, have told us, just like Mama Mohbad, Wunmi Adebanjo, Adura Blessing, that they are not seeking for justice. You understand me? We, the public, we are not going to form Mugun like this. We could have looked through another direction for justice for Mohbad. But Baba, Ogbewa ni gogo ni. That is why we are here after 2 years. No justice for Mohbad. For you to know, Brekete said something this morning. All our family, they've moved on. That is why you are... Yes, he said it. Only they've moved on. That is why you see all this Baba, Mama, they are doing shout out. Move on. Yes, he said it. Mo fẹ́ tí ara mi gbọ́. Only they've moved on. Ìtúrọ̀ lẹ ṣe rí wọn tí wọ́n ṣe photo shoot kiri àti bàbá àti màmá. Ìtúrọ̀ lẹ ṣe rí wọn tí wọ́n ṣe shout out kiri. Ìtúrọ̀ lẹ ṣe rí wọn tí wọ́n ṣe oríṣiríṣi. It is we, the public, that we are not moving on. We are not giving up on this young man that his life was took away suddenly at the age of 24. You understand? Ìtorí ẹ jẹ́ ká wò dáadáa. Family,
bàbá Mohbad gangan náà lò. That is why me ìtura mi ṣe sọ pé tí wọ́n bá fa gbùrù gbùrù máa fa gbó. Ló máa fagbó. Tó bá fa gbùrù ẹ má ká tanra wa. Fine, kí wọ́n arrest gbogbo àwọn tó wà nínú ilé. You understand me? And the police are not ready to do that. For you to know that the police compromise. The police are ready to do it. The whole of the family. You understand? Hold on, Mama T. Let me just break out. Now, those people who are in Ule, and commit this atrocity that we are on for the last 2 years. You understand me? Now, from what we've heard so far, Jossy, Kosinenule, Alamala no Kosinenule. You understand me? And this Mama Mohbad have told us we want justice, but Baba Mohbad claimed to be seeking for justice. You understand me? Now, if Jossy can be one way or the other, keep public lay hand one lay Jossy. A sọ fún wa now, nǹkan tó gbọ́ ẹni tó sọ fún. Ṣé bí wọ́n sọ pé blessing pé ìtura ti sọ pé tí gbùrù bá fa gbó ó ti confirm nsìn. Ẹ má gbàgbé pé òun gangan kọ́ ló sọ fún wa pé blessing pò wọn o. 6 months or 7 months after, one of his family member who happens to be Mr. Dayo, òun ló wá sọ̀rọ̀ yẹn ta o. Pé blessing pé ibẹ̀ láfta ẹni wọ́n pé máa yẹn wọlé padà o. Pé ìsọkúsọ ló wá sọ, ó ti wá tú àṣírí pé blessing pé bàbá. Láfta yẹn ni bàbá ẹ̀ ṣe confirm pé blessing pé òun. Okay, ta ló sọ fún blessing pé nǹkan báyìí ṣẹlẹ̀? Ìtura ti sọ pé tán bá fa gbùrù, gbùrù máa fa gbó. Bàbá tún lọ sùn affidavit o. Bàbá tó ti ń sọ pé on the 12th, ó padà sọ pé on the 11th o. Ìyá Mohbad náà sọ bẹ́ẹ̀ o, kò ń ṣe bàbá nìkan ló sọ bẹ́ẹ̀ o, but bàbá ò sí nínú ilé, báwo ló ṣe mọ̀ on the 11th? Ìtorí ẹ̀ tí wọ́n bá mú Jossy dáadáa, emperor, ṣe understand? Tọ́ bá ti ń fa gbùrùgbùrù, a máa fa gbogbo ṣe máa fà wọ́n nìyẹn. Nǹkan tó jọ wà láàrin gbogbo wọn tí wọ́n fi block justice for Mohbad. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa now. We need to ask ourselves. Ọmọ tó rí níjọ́ Saturday tí ò sí nǹkan kan tó ṣe. Ó dẹ̀ débẹ̀ ní 9:30 to 9 o'clock níjọ́ Tuesday. The next thing tó ṣe ni pé ó palẹ̀ mọ́, ó dẹ̀ lọ bury ẹ̀. Who does that? In the space of 12 hours, who does that? Ẹ gbàgbé pé bàbá sọ pé ìjọta bá rí ibi ní bí ń wọlé. Irú ẹni ẹ gbàgbé gbogbo story yẹn jàre. Ẹ gbàgbé gbogbo story yẹn. Kí ló wà láàrin wọn tó fi gbé ọmọ yẹn tó fi lọ sin? Wọ́n wá sí lásán, wọ́n tún wá kọ̀ǹkéré ẹ̀ pé ẹ̀yin ẹ̀ ní wù. Ṣé ẹrù bí family ló wù? Ẹrù bí family ni ó ẹ̀ zoom Mohbad ni? It's not the family, it's the public. But mistake ta ṣe ni pé after the public ẹ̀ zoom Mohbad, we allow Joseph Aloba to hijack the case from us. That is why some people are saying that Baba Mohbad ló ní case. That is where ibi tọ́pọ̀lọ wọn dé nìyẹn. Tó bá yẹ pé Baba Mohbad ti sọ fún wa pé òun ò fẹ́ justice bí àwọn ìyá Mohbad ṣe sọ àtàwọn ohun mi àdúrà. Do you think the public is going to hand over the case to Joseph Aloba's hand? The answer is no. Ẹ jẹ́ ká yára wa ní brain. I mute. Thank you, Mama T. Now, Sáwọ́ Àṣàbí. Olórí ẹbí, ẹ wò mo second nǹkan tí Mọ̀mí Phoenix sọ yẹn. Ṣẹ́rí Jossy, ó ti ní plan bó ṣe wá fẹ́ wá gbá wa, kò wá justice rárá. Gbogbo nǹkan tó ń sọ yẹn gangan ni kẹ́ jẹ́ ká ṣe o. Ẹ jẹ́ kán sue Joseph Aloba, kán sue ẹ̀, tá bá ti lè sue ẹ̀, wọ́n máa fara wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan, àṣírí wọn báyìí máa tú. Tó máa fa gbùrùgbùrù á fa gbó bó ṣe sọ lóòótọ́. So it's better kán sue Jossy because plan ẹ̀ láti wá milk public ni kò wá justice rárá. All right, Arifa. Ẹ káàárọ̀ sà. No. Mo wà òkè. Ẹ kújọ́ mẹ́ta. Idán gọ́gọ́. Ó pọ̀ fún Arisi, ó pọ̀ Arifa, Ìjàyà. Idán gọ́gọ́. Arifa pẹ́pẹ́yẹ, Ìjàyà. Bọ̀dá mi, Jerry, ẹ káàárọ̀ everybody. It is very, very clear. Very clear. People are saying Mohbad ò tọ́jú bàbá. Mohbad ò tọ́jú bàbá.
kò tọ́jú bàbá. We are not there ìgbà tọ́mọ ikú la tó mọrú relationship tán jọ ní. And with nǹkan tí bàbá ń ṣe tó hàn sí gbogbo àgbáyé ń sìn jẹgúdújẹrá ni bàbá ẹ̀. Ajẹtè ní má rántí ọ̀la òun ni bàbá. Tí wọ́n bá gba ọ̀tún tán gba òsì níwọ̀nba àgbà tó jẹ́ pé ọmọ yìí ṣì wà láyé bí ìgbà tí wọ́n gba nǹkan kan ni because he will always want more. Kán fún wọn ní nǹkan kan lénìí kán fún wọn lọ́la he will always want more. Ìdí nìyẹn tó fi dàbí èpò ọmọ yóò tọ́jú bàbá ẹ̀. I talk to people at Okeletu. Àwọn tó jẹ́ kí ni reason tí Mohbad fi jẹ́ pé òun ló wá ń pín ráìsì fúnra ara ẹ̀ ṣé bó máa ń kówó fún wọn kán ṣe tẹ́lẹ̀ ni. Kí nìdí tó fi jẹ́ pé ọmọ yẹn ló ń padà wá pín gbogbo nǹkan ẹ̀ fúnra ara ẹ̀ nínú no time a tún create time a wá ṣe tó bá rí pé ọdún kan ti ń bọ̀ bóyá léyà ni o bóyá túnú àwẹ̀ ni o Christmas ni o New Year ni o a padà wá a fẹ́ wá ṣe àwọn nǹkan yẹn fúnra ara ẹ̀ ṣe báwọn ló yẹ kán já ṣojú fún. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Tó bá ń jáde ń sìn the last time ta lọ sókèlétù nígbà ta lọ ṣe kí ni 2 years ẹ̀ wọ́n ní tó bá ń jáde ń sìn bí ìgbà tọmọ yahoo kan kọjá ni wọ́n á yín gbẹ̀dú sókè tó máa blow ẹ̀ lọ blow ẹ̀ bọ̀ ni. Ṣé bàbá Mohbad? Yes. Ọ̀nà máa yín gbẹ̀dú sókè ládùúgbò tó máa blow ẹ̀ lọ blow ẹ̀ bọ̀ ń sìn mélòó. And talking about Brekete and Baba Mohbad, the Brekete ò ní sọ anything. Kan kọ lẹ́tà látẹ̀ní dọ̀túnla. The man is very very disciplined. Kò ní sọ nǹkan kan. Because the only thing tó máa push ẹ̀ láti sọ more ni tí bàbá bá lè confront ẹ̀ pé kí ló ṣe fáwọn kò ṣe nǹkan kan. Clue tó lè give ló ti give yẹn. Ó lóun náà. Bọ̀rárífá no kò jọ because ó promise the public. You understand what I'm saying? Ó promise the public so ó wá láti wá fún wa ní explanation yẹn pé òun ti drop case yẹn ó ti kúrò lórí table òun. You understand what I'm saying? Ó ti ṣe láàárọ̀ ìmọ̀ mi. He has done that this morning. Ó ti sọ. I need more explanation. Kí ni reason? Tó wá fi di pé òun kọ́ ló lọ fún autopsy or no autopsy. Mọ́mí Phoenix. Ó ti clear àárín yẹn fúnra rẹ̀ láàárọ̀ yìí. Nǹkan sọ yìí mà honestly speaking fún àwọn tó bá ní ìjìnlẹ̀ Brekete tẹ bá rí anger tó fi sọ̀rọ̀ yẹn tẹ bá read between the line ó sọ ju nǹkan tó sọ yẹn lọ. Ó pọ̀ nǹkan tó sọ yẹn pọ̀ ó fi bínú sọ Andy ló wá fi ìkanra yẹn mú. Ṣẹ́rí orúkọ Andy tó pè yẹn alọ́ba ló yẹ kó wà ń bẹ̀. Ó sọ pẹ̀lú ìkanra tó yẹ pé tó wá bá sọ pé ẹ̀ ń bẹ̀ láti fi kárama rẹ̀ down. Ó fẹ́ lọ fà gan àwọn people tó wà ní studio gan dìmú pé ẹ sà ẹ má fún wọn relevance ẹ má dá wọn lóhùn ẹ ti ṣe dẹ́ẹ̀dì ṣe if not ni so lẹ́tà yẹn kò sí nǹkan kan bẹ̀ èyí tó máa sọ ló ti sọ yẹn àfi tí mo bá di bá wọnú ẹ̀ tán. Thank you Lagata. That's the reason why we need to go back there ká lọ bombard there. Jerry ẹ má bínú mà Jerry if some people decide to protest well we need to be careful. One. Secondly, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò sí irú question tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ if he is not willing to answer ó máa wà extremely diplomatic because ó sọ nǹkan kan ní ọ̀rọ̀ tó sọ yẹn. Nígbà tó máa kúrò lọ́dọ̀ ẹ̀mí ìrọ̀pọ̀n dágbére fún páwọn òwà mọ́ o because ó ní iye ìgbà tẹ́mi gangan fi ń béèrè lọ́wọ́ Gurexy pé gbà wo lẹ̀ ń padà sí Abuja à ń lọ next week a máa lọ very soon máa béèrè lọ́wọ́ bàbá mò ń dúró de àwọn nǹkan kan ni mò ń lọ next week mò ń ṣe kinní kan títí táwọn fi lọ mọ́ àwa tá wà nílé gan àmọ̀gbà tán kúrò ńbẹ̀ yẹn ṣe understand mo dẹ̀ sọ pé mo hàn pé Brekete jókòó pé at this point ẹ ṣe ibi tẹ bá wa dé o à ṣe pẹ̀lú yín mọ́ o they just decide to run away and the man said gbogbo owó tó ń kú fún wọn. Brekete sọ wípé òun fún wọn lówó òun fún wọn ní everything wọ́n ti gbé kèsì wọn lọ. Òun náà ni mò ń sọ. Wọ́n ti ṣe tán pẹ̀lú ẹ̀ bó ṣe sọ nìyẹn so he knows about pé wọ́n ti gbé kèsì lọ o. Gbogbo màámi ó ní gbogbo owó tóun kó fún wọn torí tòun náà fi ṣe gbá òun pe lágbájá òun pe tàmẹ̀dù
At the end of the day wọ́n gbé kéèsì wọn kúrò lọ́dọ̀ òun ni, they took the case to another place. Ṣé kò ń force wọn ni? And the family has moved on. Bàbá ti ń ṣe bó ṣe wù wọ́n, which is true, the family have moved on. Ṣé wọn move on ni bàbá ti ń gba show náà ti ń gba show ní Ìbàdàn? Àbáwọn ṣe jingle yẹn ṣe bó wà lórí orí wall wọn tó ti ń sọ pé ẹ̀yin fans mi ẹ pàdé mi ní Ìbàdàn orí òkè kinní kan àwọn fẹ́ ṣàjọ̀dún. Bàbá ti move on now. Ṣé bó náà charge Bukky Jesse fún jingle birthday? ẹjọ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan láàrin yẹn. Ṣé rí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé ó gbé kéèsì kúrò lórí tébù ẹ̀ yẹn. Bàbá ò padà lọ gbé kéèsì kúrò lórí tébù ẹ̀ o. That I will tell you pé mo máa rí bẹ́ẹ̀ pé kí ó padà lọ. But the fact remains that Berekete said I will handle this thing on my own. Ó dẹ̀ padà rí pé wọ́n ti ṣe. Wọ́n ti yọ Berekete kúrò. Wọ́n ti padà wá bá public. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ public. Then he decide to answer. Ó dẹ̀ decide láti káwọ́ sókè. Okay, Mama T, if that should be the case, why tó fún wọn ní 60 million then? Mi rò pé ó dárúkọ specific amounts kan o. Ó fún wọn lówó. Arifa. Mọ́mí sí fún wọn lówó. Mo watch ẹ̀ live fún mi. The same Mama T, the same thing náà la jọ sọ. Lagata dúró, don't let me forget my line of thought. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà. Ṣé ẹ rántí pé nígbà tí ọ̀rọ̀ autopsy jáde, every one of us yìí la mọ̀ pé wọ́n ń ṣe autopsy. But it was when it got to Berekete's table ní gbogbo wa mọ̀ pé autopsy is not anywhere. Nígbà tó pe PRO, that was when àwọn ọmọ Ọmọláìtọ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ní wá ibi tó ní ó dárúkọ fún. So it was that period ní lọ́rọ̀ autopsy ṣe jáde. So maybe allegedly along that line lọ́rọ̀ owó pop up pé òun sanwó yẹn or kó dẹ̀ sanwó fún bàbá. You understand? But the fact remains that Berekete said, I will do everything. And I promise the public, I don't need your money. I don't need your money. I will be there and I will do everything. I will get the justice. That was what he said. Mama T, let me ṣàlàyé fún yín kẹ́ lè ní better understanding. Nígbà tó kọ́kọ́ sọ fún wa pé táwọn ìjọba láwọn tó lè ṣe autopsy, right? La fi ń jáde, la fi ní pé result inconclusive. La fi ní pé bọ́dọ̀ ti ṣe, ta fi tó fi wá fún any information. When Berekete now called the PRO àti commissioner of result ò tí jáde. Result ò tí jáde. If commissioner of information ni wọ́n pè tó fi sọ fún wa pé tó fi bèrè kí bọ́dọ̀ gbé lọ tó fi níbẹ̀ yẹn ni ta fi jáde tán ta fi ṣe protest pé ká lọ wádìí result sample tó gbé lọ ní period yẹn. Nígbà tá wá rí pé kò sí nǹkan kan tó ní pé ó fún wọn ní 9 weeks àbí nǹkan kan pé tó ò sí nǹkan anything tó máa jáde ńbẹ̀ ní Berekete wá fi sọ pé òun pé ó máa pursue fún private autopsy tí lawyer Odumosu fi kọ lẹ́tà ń gbà yẹn tó fi grant wà ní private autopsy. So private autopsy yẹn ni Berekete ti promise pé òun máa san owó yẹn pé kó máa wulẹ̀ gbà owó lọ́wọ́ public kankan or anything mọ́. And at the time tó ń kọ lẹ́tà fún láti lọ gba court order láti ṣe private autopsy yẹn iye tó ní ó máa cost wọn tó lọ confirm was 16 million. And they wrote a letter to Berekete through the legal team. Got him in ṣàlàyé fún yín nìyẹn ibẹ̀ ní 60 million ti jẹyọ. So that money was paid. So taba ń sọ pé wọ́n gbé kéèsì kúrò lọ́dọ̀ Berekete èèyàn náà ti gbé kéèsì kúrò lọ́dọ̀ ọ̀hún whether wọ́n fi wheelbarrow gbé o àbí tipa lọ fi gbé o àbọ̀fẹ́ lọ lò ó wọ́n ti gbé kéèsì kúrò lórí tébù ẹ̀ ló sọ yẹn. So kò sí kéèsì yẹn dọ̀fẹ́ ni Lagata kì í ṣe pé kéèsì yẹn di ọ̀fẹ́ tẹ́rí tó ṣẹlẹ̀ ní pé exactly, thank you sir. ẹ jẹ́ ká realize pé this case tó ṣẹlẹ̀ yìí is against the government. Now tí government bá sọ fún Oríyọmí àti Berekete pé kó má handle case yẹn tó bá fi handle ẹ̀ they will withdraw their broadcasting license. Demand sir, ẹ má bínú sir o, kò ń ṣe government ló sọ o. Ó ní family wọ́n ní sọ fún yín. No, kò sọ pé ìrọ́sà kò sọ government. Ó ní family. Mr. Demand, sorry sir. But kò ní wá parọ́ ẹ sir, Demand. Mr. Demand, sorry sir. This same Berekete tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí
ẹ má gbàgbé pé kò ṣe máa go against government head to head tó dẹ̀ ń ṣe kéèsì yẹn tó ń wà successful. kéèsì eléyìí yàtọ̀. I'm not ready to. No, I will not agree to that, sir. Yeah, you may not. Kò sí ní category. Kò sí ní category. Má ṣe máa sọ fún pé má ṣe báyìí ṣe báyìí. No, I understand. Demand ẹ̀yin sọ pé government bá sọ nǹkan fún so government á sọ nǹkan fún wa wá sọ pé baba Mohbad ní government ni. Baba Mohbad kì í ṣe government. Exactly. Demand said himself that the family. When you look into this case very deeply, wàá mọ̀ pé ọwọ́ government wà ń bẹ̀ and it is the government that is blocking the justice, it's not anybody. Baba Mohbad ti sọ fún yín gbà kan rí pé ọmọ government pé òun wọ́n béèrè lọ́wọ́ òun kí ló ń fẹ́. Mr. Daman, ẹ ti kọjá ẹ má bínú sir, a ti kọjá level tẹ wà yẹn lórí justice movement yìí. We've gone far. You understand? There is nothing like government pé òun wọ́n ní kí ló ń fẹ́. Gbogbo lamba yẹn, we've gone beyond that. She understand? Ẹ má jẹ́ kẹ́nìkan jókòó sí corner kan mọ́ kan wá máa tọwọ́ bọ brain wa. We are all a bit intelligent, if not that much. At this particular point in time, lórí kéèsì yìí sir. Ẹ má bínú sir. At this point sir. Sorry, most of the boys tó wà nù lẹ́yìn ìgbà tí incident yẹn ṣẹlẹ̀. Wọ́n ti jáde kúrò Nàìjíríà nìyẹn. Wọ́n ti wọlé sí ọ̀dọ̀ wa káàkiri ń bí. Ibẹ̀ ìyẹn kọ́ lè ní lọ. That is not where I'm going sir. That's not where I'm going. Àwọn èèyàn kan ló settle wọn down síbí. Ọmọ boys yẹn dẹ̀ ń sọ a lot of things tó ń ṣẹlẹ̀ tá a ti ń gbọ́ for now. That is not where we are going. That's not where we are going. Still be coming out. What we are talking about here. Sharing got and zombies are presently by either they are out of Nigeria, they are anywhere. Abe ọ̀run yìí náà náà ṣì wà. Ẹni tó ń bá fẹ́ mú náà ní mú. That is government for you. Ẹni tó ń fẹ́ mú náà ní mú. Interpol wà nílẹ̀ tó dúró tó gbára. Listen tí Interpol fi wà òun nìyẹn. If there is evidence to hold on to them, they will bring them back home. Kò sáni àníbẹ̀. She understand? But the fact that Baba Bosita president pé òun ẹnìkan pé òun kí ló fẹ́ lórí kéèsì ọmọ ẹ̀, all those things, no. I say no to it. No. I say no to it because government is on the right thing. We are talking about murder case or homicide case here. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá pé Baba Mohbad kí ló fẹ́. Is that to ask him ṣé ká pursue case yìí ni àbí ká fi sílẹ̀? Answer wo ni bàbá sọ fún yín pé òun fún wọn? MTN náà fi pè ní àbí Glo. All these things we've gone far. Ojú wa ti là kọjá gbogbo kámẹ́rà tá a ṣẹ̀fẹ̀ máa fi rẹ́kọ̀dù movie nsìn yìí lọ. No. We've been to different offices. We've knocked different doors. A ti béèrè ọ̀rọ̀ both left and right. Àwọn tó kọ lẹ́tà initially láti bẹ̀rẹ̀ to exhume the body. We later find out wípé àwọn gangan la mọ̀ níṣe ni. But all the same, at this junction, for Iyabo Ojo to say òun regret action òun to exhume the body, to do this, to do that. Lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n mọ̀ pé ó máa padà large tó báyìí now. So at this point, ẹ má jẹ́ ká máa dọwọ́ borọ́ kan lórí government kan ló ṣe kíní kan. Government kan ló ṣe kíní kan. We don't need to start saying that anymore. The government has taken their part. Gbogbo àgbáyé ti rí. Yes, but party bàbá lọ́ba lórí kéèsì gangan. Why are we not talking about it? Why must we boycott that? And tó bá ní error, call the spade a spade. Call the spade a spade now. Ẹ bá mi invite Crush Queen padà ẹjọ́. You call the spade a spade. Ẹ má jẹ́ ká máa dọwọ́ borọ́ kan lórí government ló ṣe kinní kan. Wọ́n pe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n máa withdraw license ẹ̀ torí kíni ṣó pààyàn ni. Kò tí broadcasting kankan lórí channel tó jẹ́ rọ́. Kí náà fẹ́ tako ẹ̀ fún? Kí náà fẹ́ withdraw license ẹ̀ fún? What for? Torí pé ó dá sí kéèsì Mohbad? No, that is typical no. No, the man has said the truth today. Gbogbo owó tó kó fún wọn, kí náà fi ṣe? Lẹ́yìn ìjọba gbọ́ lọ́wọ́ public, kí náà fi ṣe? Owó tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó fún wọn, kí náà fi ṣe? Let's face the reality. Bàbá pẹ̀lẹ́ tó kó bá kéèsì débi tó dé náà. Blessing pè wọ́n náà, ṣé kò ṣàlàyé fún wọn ni? Ṣebí later la padà gbọ́ pé Blessing pè wọ́n. Ó ṣàlàyé tó ṣẹlẹ̀ ńlé fún wọn. Favorite blogger wọn ṣàlù padà wá sọ, bàbá ẹ̀ka sára. Ẹgbẹ̀yìn kùlé wọlé, ẹ máa rí duvet ẹ̀jẹ̀ lórí bed. Kí ni gbogbo outcome at the end of the day? What is the outcome at the end of the day?
All this hanky-panky game, we need to stop them. Face the reality. At this point, we don't need to defend anybody. Defend around now. Let the man say the truth to the No, world. nobody is defending the Baba. Surely, let me tell you one thing. Gbogbo ara ti jọ wà lórí case yìí for the past 2 Yes, years. sir. Yes, sir. Olúkálùkù ló ti náwó, olúkálùkù ló ti ní sleepless night lórí case yìí. Left Yes, to sir. baby boy pé when he got to a stage, Baba compromise. Good. Ṣọ́rọ̀ mi yẹ. Now, but the fact pé Baba compromise, a lot of bloggers náà ló compromise. Àwa mélòó la jọ bẹ̀rẹ̀ justice èèyàn mélòó ló kù bẹ́ẹ̀. Àìmọye ọmọ bloggers náà tán gba owó lọ́wọ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n jẹ́ jókòó tẹ owó yẹn ni. Me, I'm not siding Baba because ìtìjú Baba yẹn tẹ ojú wa mọ́lẹ̀ ni. Pẹ̀lú gbogbo àìsùn, pẹ̀lú gbogbo owó táwọn èèyàn ná, pẹ̀lú gbogbo everything, pẹ̀lú gbogbo ẹnu táwọn èèyàn fi kọ ọ̀wọ́n tó yẹ kẹ́mi gan sọ̀rọ̀ sí mo sọ̀rọ̀ sí wọn lórí ọ̀rọ̀ yìí. You understand? A mọ̀ pé Baba ti compromise, but the thing is, the way forward now is the way people don't want to take. So nígbà tí ó di pé wọ́n ní wọ́n lọ gba Sanchitu, I went to your Miss platform, mo explain fún nǹkan tó yẹ kí n lórí platform ẹ̀mọ́dé nìyẹn, wọ́n fẹ́ bú mi pa. Mo ní need Sanchitu for this case. Nigerian SAN wọn kì í fi ṣiṣẹ́ fún individual, government náà ṣiṣẹ́ fún. Lè lò wọ́n against government kẹ́rò pé bóyá ẹ máa wọ́n. Ìyábọ̀ Òjó knows how to handle this man. Bí ó bá lówó tó máa fi handle, àfi bọ́ọ̀dù ẹ̀ handle ẹ̀. This man will compromise. Wọ́n bú mi kúrò lórí platform yẹn ni. Ìgbà tó ṣẹlẹ̀ yìí mo tún padà lọ bẹ̀, mo lọ rán wọn létí. Pé I told you that time. But tá a bá ń sọ wọ́n máa nítorí pé sí Nàìjíríà ni ẹ̀yin tẹ̀ wá diaspora lè máa ń ṣe gbákan lẹ́nu. Tèmi dẹ̀ ni I just talk. I will go there, I will talk, I tell them what I see. And I will leave. So, at times, ẹ bá ń ṣe analysis mo máa ń gbọ́, but mo lè má gòkè. Because ẹ máa analyze ẹ̀ bíi pé Nigeria is a normal country. Bí ìgbà tí yóò jẹ́ pé normal country tí rule of law wà. But there's no rule of law in Nigeria. Nigeria is a country that anything can happen. And Nigeria is a country that when money talks, the truth moves two steps backward. So, it's not a normal country to lè máa sọ̀rọ̀ pé báyìí ló ṣe yẹ kó rí, báyìí ló ṣe yẹ kó rí, torí kò lè rí bẹ́ẹ̀. Because that's the type of life you live there. Daddy demand. Yeah, mo ń gbọ́. Ṣẹ́rí ẹjẹ́ ń gbé yín débẹ̀ yẹ bí àwọn ará Manchester. Ṣẹ́rí gbogbo pé èèyàn kan wà lágbára kan wọ́n á bì kan yẹn. Ẹ sà ẹ má da. Ṣẹ́rí wọ́n ti bẹ̀rẹ̀ pattern yẹn láti bẹ̀rẹ̀. Nǹkan táwọn fámù yìí wá tó máa ń jẹ́ káwa náà máa understand yẹn wá tẹ́lẹ̀ yẹ pé àwa underground nígbà yẹn tó máa pè wá pé àwọn eléyìí speaker kankan tó bá lọ rí platform yẹn máa listen sí wọn lọ́ ń sọ kinní yẹn sí wa lẹ́nu. Ní ìjọ kìdánà tí àyà mí káàdì lọ sí Àbújá àtàwọn kankan wọ́n sọ níbẹ̀ náà pé bàbá tó pé àwọn ò fẹ́ wọ́n ní bàbá ò fẹ́ justice for Mohbad. Wọ́n sọ náà wọ́n dẹ̀ advise àwọn tó lọ bá wọn bẹ̀. Wọ́n advise wọn there is no olórí kankan mi kan demand. Magata ẹ ká san gbogbo lé demand ẹ jọ ṣe gbọ́ QH radio àná sà. Rárá mà. Gbọ́ sà. Mi gbọ́ mà. Because èmi ò rẹ́ alágbára ṣé alágbára náà ló stop QH radio ni tẹ bá gbọ́ QH radio àná ẹ mọ̀ pé kò sí kankan bí kankan. No now ẹ tó sọ wípé ìgbà táwọn rí wípé ọwọ́ tí bàbá ń gbé kò jọ owó ẹni tó fẹ́ justice tó yẹ làwọn ṣe step aside. So kò sálágbára ká alágbára wo ló wá wà ń bẹ. ẹ̀yin ò ẹ̀dọ́nà ṣé bàbá gbọ́dọ̀ bá orí pláfọ́ọ̀mù jẹ́ kó tó kúrò ńbẹ̀ ni gbogbo pláfọ́ọ̀mù tó ẹ̀pù bàbá ni bàbá ti bàjẹ́. Definitely. Ó bà gbogbo ẹ̀ jẹ́. Bàbá tiẹ̀ wá wà ń bẹ̀. God bless you sir. Alágbára bá wà ń bẹ̀. Ó dóbò lẹ́ẹ̀kan ó la lábàrá ó dó QH radio ó la lábàrá ó bà bẹ̀ jẹ́. Táǹpẹ̀ tàbújá yìí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó bà bẹ̀ jẹ́. Gbogbo pláfọ́ọ̀mù ọ̀dọ̀ wa ń bì báyìí náà ó ti bà bí báyìí jẹ́. Ọ̀dọ̀ wa ń bì náà ó ti bàjẹ́ adó tiẹ̀ ó fi bí ṣú wa. Àwọn kọfí náà ó ti bọ̀dọ̀ wọn náà jẹ́. Àwọn critical thinker ó lè pè wọ́n direct mọ́ sí òórùn èèyàn sí wọn ni. Àwọn tó jẹ́ olórí ẹbí bí 419 ṣe máa ń ṣe nìyẹn bí 419 ṣe máa ń ṣe nìyẹn. ó dẹ̀ gbogbo ẹjọ́ dẹ̀ fi wọ́n sí on court òun fi wọ́n sí on court òun fi gbogbo wọn sí on court. Ṣé